glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa soruko Oluwa ileso agbara ni olododo sawo be se loye o ye eja tun ka lo eja lo ni iriri imolara wa agbara la Olodumare awon ranse Olorun alaye ti wa nle lati bo wa pelu oro Olorun pelu adura pelu ise ami ati ise iyanu ti o gbowo won sise tiyin ni ke ti ni igbagbo tun muna doko to gina denu be se wo wa 10:30 sile lati gbo wa loruko Jesu oro yin ma dayo eyin gangan le ri kan ti Olorun alaafia to wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura fo iwo anyanfe lekun anu ko si fun o abi owo Olorun to po owo Olorun to si ni agbara owo yen ma ja fun oloruko Jesu abi eje Jesu eje Jesu eje Jesu o ma se didi re abi o ma si asiyori abi o ma dun ninu abi yanu o sele abi Jesu Oluwa wa abi oruko mi ni apostle doctor SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality ti olu ijo wa ni Baremu Idiobi Airport area ni ilu Ibadan mo ti ya ogogo Abuja apostle doctor SMO Mustafa JP Baba Sebi Oba de o Baba Sebi Oba de o ayeraye sete lati na wa gbara Abuja FC Team for Christ 2021 ina si Olorun alaye ti na mi ma jobu labula ninu e apostle doctor SMO Mustafa JP Baba Sebi Oba ilu Abuja ma mi titi ninu isoja lagbara layi dagba korea ni divine iro lowo la to ke wa ogun kosi ninu aye e o ti dopin no more poverty stagnancy disappointment barrenness sickness failure gbogbo ogun lo ma se gbogbo ede ma ja parara e tu yaye ma bo sori papa grand saint john paul to Catholic Parish, so do Confederate House in Kuba Expressway, Kuba Ilu Abuja, bere lati Monday 17, titi wo Friday May 21 odun yi, lago meri role lojo marun ototo, ise agati ise iyanu oju koju ma sele, daju daju iwo gangan le ri kan loruko Jesu gbabe. Olorun mimo ti o yi pada, alaanu ati olore, gbogbo en to gbo ohun mi, mo sure fun o loruko Jesu aye re afon. Amen. Jesu Oluwa wa. Amen. E kaabo si abala ala. A ti wa ni abala ala bayi. Evangelist. E wo ala wula nile. Arabirin ni ohun la ala wipe okunrin kan wole wa. O joko onje bredi. Pelu nkan to dun ju bota lo. Nigba ti o je tan omo odo ohun ba gbe o fe lo je. Ohun ba da pada pe ko gbodo je be ni ohun laju saye oh ala re so fun ope alejo kan bo wa ba olola ati alagbara ni olohun fun ni asiki ati ogo sugbon to ba sora daada oni se o ni anfani kankan kaka ko se o ni anfani ko ma je omo odo ni o se lanfani so alejo ayo to nbo ni waju re mura lati grapple e ko ma je pe ko ni fe se omo niyan lore arakunrin alaworo wa nbe obirin ni o la le leyi pelu o la la wo pe ohun ri iya die ati awon omo re leyin ile ohun o wa ya ohun lenu bi won ti goke wo inu yara ti ohun gbe ti ilekun si wa ni titi bi o se si ilekun na gbogbo won ba sa sita aya fi oro mo die kan to ko ti ko lo lohun ba ranse pe oko ohun ki won to pada debe oro mo die na ti pora o wa se ohun ni kayefi bi won se ba oromodie na nibe ituma laare niye ninu leti o wa yen awon onibode ojina sibe awon ma wole lai kalekun won ti wa nbe owo eleyi ni onilo adura
oro mo die tori to po ra lo la soko ibewo ni apere to ba ri oro mo die abi ori ya ediye ati awon mo re to ba ni ninu ile re be iru awon kan bayi emi okoko lo ma ri won lo lati gbe agbana sinu aye eniyan nitori na tete mura ko ka sam 18 sinu mi to gbona fele se ibuwon sinu re inu ile re to ba se be wa ri wi pe gbogbo agbara na won pare loruko Jesu agbana ko ni nipa lori re amen evangelist wo lo wa nbe baba woli eleyi ni ohun la la wi pe ohun ri awon obirin meta ti won joko won ka bibeli be ni ohun ra oti elerin dodo bi fanta ati omiran ikan ninu awon obirin na wa so wi pe ki ohun gbe wa ki awon ba ohun gbadura si bi won si ti gbadura si ton won gbe pada fun ohun sugba eru ba ohun ohun ko fe mu won wa so wi pe bi ohun o ba mu ki ohun gbe pada wa ohun wa fi iberu ohun fi mu bi ohun se mu oti na ton be ni o dabi pe agbara kan wo inu ohun eru si n ba ohun titi to ohun fi ji saye be ni ohun la ji loruko Jesu ogun aye oni bori wa amen alati iwo la ni number 1 awon obirin yan ka bibeli ti si oro olorun number 2 elerododo ti iwo fun won ni won gbadura si won si fun o ni oju ala to ba mu elerododo ni oju ala re iyan tumo si pe adun bo ni waju re ati wi pe nkan ope o wa ninu aye re to n bo wa ko gran kalekun dododo lowo lowo so ire kan bo sugbon ni pase obirin ni o ti wa so ni akoko yi ma mura nitori alaanu obirin ti yo pade re agbara ni gbogbo te ba se laye to ba goke agbara ni to ba ku fe mo agbara ni ni toto obirin ni won sugbon beri ni won ka ati pa adura ni won gba si eleri dodo si ni o tumo si to dara loruko Jesu ogun aye o ni bori e amen to n gbo mi awon ileri nbe ni waju to lo se fun yin loruko Jesu ni mo gbadura ileri ayo o ma se fun loruko Jesu amen wa dera anu gba amen Jesu oluwa wa amen a be glory se bi oba ni si oni wa ibi ni si oni wa adura nba ni bi se bi oba ni si oni wa iwo iranse mo duro bi woli olorun alaye kiki ko gbagbo ni ibi ti aye ha omo gaga ti won ni oni koja nbe mo pa ni ase agbara olorun alaye ko fa o jade loruko Jesu amen wari anuba amen Jesu oluwa wa amen now a fe gbadura gege bi oluwa ti wi pe ka fi ose igbadura lati bo kuro ninu igbekun tabi ide ti aye fi eniyan si ati gba ni oniruru ona sori ti aro yi mo fe ko mura lati gba daada faraba lati gbo daada gbo mi sori ta n pe ni igbekun ti eniyan o ba tete gbo to mura to gbadura ko gbe igbese eniyan ma ku sinu igbekun yes o je mo pe gbogbo ilu gan ti won o ba mura ki won gbe igbese ki won gbadura ti igbekun ba de ilu o le ko ba gbogbo ilu so a fe gbadura mo fe ki iye wa ko jo sipo ka jo gbadura ka jo bo isele kan sele ni Jerusalem o ni agbara te pe ka bi si ilu yen oba ogun yen lo be ni nigba tan do ti ilu na ai maye ile ise ti aye doti won de so ise na di aworo ki lo so yi ti o ko to ba nse to ba lo waju tele le kan to duro to fe ma pada seyin tete mura awon ara bi ti doti o won ti fe ko nigbekun won fe ko ise re leru taye ba ti gbogun ti se eniyan won fe so eni na di aworo abi eni yepere gbọ́ mi dada aarọ́ mi bi woli lati si oniye lati sọ fun ọ ti iwọ yoo ṣe igbọran sàn ju ẹbọ lọ ifeti silẹ o sàn ju ọ̀rá àgbò lọ gbọ́ mi laarọ yi mo kede loruko Jesu igbekun ti aye fi ọ si
loruko Jesu o ya jade kuro nbe amen e ja lo sunu wa won bakeji ori ke dogbon ni chapter 25 lawo e ba mi kala tese kini e ba mi ro si e wa sale o ti se ni odun ke so ijoba re yes ni osu ke wa ni ojo ke wa osu yes ni Nebuchadnezzar e baba beli de ohun ati gbogbo ogun re ti Jerusalem yes o si doti e do mi dada o ko gbogbo ogun e patapata bi ko so mo pe orile de yen na o deun pe won gbagbere won gba igbakugba gbogbo ogun to ni patapata o gba won jo lati wa doti won ti won ba ri pe olagbara die won increase ti ohun elo ti won fe lo fun o ni mo se ma so fun yen pe spiritually o gboro wa bakan na o gboro ma tesu waju ninu adura gbigba ninu gbogbo koda ninu awon plans ti o ni o gboro ma tesu waju to ba duro si bi kan won ka yan mo yes won si modi ti yi kakire won wa mo odi yi yi ilu yen ka won wa duro ti sibe yes ati doti ilu na titi di odun ikokola sedekaya now ki soro odun kan o won doti won for many years won de wa nbe oba de wa laarin ilu won o le travel out won le wole won le import won le export won de wa bakan na o nje won lo ma wa ninu tun won ni je tan wahala ye ti po gan yes ati ni ojo keso osu kere yes iyan mu gidigidi ni ilu na iyan wa mu ni ilu yen o ti wa buruju yes ko si si onje fun awon eniyan ile na koda gbogbo ara ilu o lo nje mo awon soja gan o lo nje mo yes ilu na si fo ilu na fo yes gbogbo awon okunrin ologun si gba ona bode laarin o meji gbogbo awon soja to wa nbe patapata won gba enu bode won ri gba won wa lo wa enu di meji bi ta ba ti pe little gap wa won force wobe ta ba ri pe won le for first won for first ni awon soja won sa bomi dada ti ogun ba le debi kan ko se ko ti kan ti je ipo bomi to ba ni oro to ba wa ni ipo to ba wa nbi agbara ti ogun ba de mo so nipa ti awon emi kokun ta ba gbogun ti eniyan ta ba seki o o le ranti ipo to wa mo beni mo wi loruko oluwa gbogbo eyin ti aye gbogun ti loruko Jesu out to sele amen wo ranti aso suja mo won kaluku fo si gboro yen ga ko ma gbo yes ti o wa le ti o gba oba sa lo ni oru won sa lo loru awon ara kede ayi ilu na kakiri awon kade ade ti yi ilu kakiri ko si escape road kankan yes oba ti ba ona petele lo oba papa ri pe awon soja ti ko ilu ohun na gba ona petele o escape yes ogun awon ara kede asi le pa oba oju ese ti won ri pe kabiyesi n jade bayi ogun kadia won de le pa e yes won si ba ni petele jericho wo aro yi mo fe ko mura sori adura ti pe ma fe ko gba gidigidi te ba gba a o ri ame lori adura ti a fe gba yi mo mo ti mo n wi mo de mo di ti mo n lo mo de fe ko mura lati gba adura ni wo mi ti aye ba fi o si igbekun igbekun to fi o si yen won fe ko gba egbe ni won fe ko gba ara ni gbagbe nipa ipo to wa gbagbe nipa to ni ati bi tolo po si lakoko yi adura ni ko jagba tori pe o n lati bo won de gboro so dile be ni won gboro ja obo o ku sowo e laaro yi a o gba adura won le pa kabiyesi oba ilu yen won le yes won de ba ni petele jericho won de ba ogun ni oba ogun de ba oba yes gbogbo ogun re si tuka kuro lodo re oju ese ni gbogbo ogun se kini o won tuka won de fi kabiyesi sile fi wahala yes be ni won mu oba won de mu kabiyesi won ti mu goke lo si odo ba babeli ni ribla gbo mi dada kai dia mo sonda bridin ni ya kapasonia mo duo bi wo ni olorun alaje ogun do todo ti mo todo ti ile re loruko jesu ogun eyin ma ja won amen awon ti ogun do ti po ma so imi rola yes mo ma so imi lola ta o to fi gbadura be ni awon to mura won bo awon ti o mura ni won o bo yi won duro olorun bebe won akepe olorun won sa ipa won le gbadura e lo ka itan yen dada o le bi ti kora won jo lati gbadura awon to kora won jo lati gbadura won bo awon won yen won bo kuro ninu wahala gbogbo ilu yen patapata lo wa ninu wahala ma gbo nkan kan ya olenu
awon talaka nikan lo escape. Yes, awon talaka. Ah, bi be ni pe won ni aba awon talaka ni bi ki yoko. E lo si e se kejila e ka to wi. Yes. Ṣugbọn olori eso fi awon talaka ile na sile. Jaburi number sonia. Won fi awon talaka le la lafia gbogbo olori olori gbogbo alagbara gbogbo ijoye patapata pia won ko won lo leru but won fi awon talaka sile sile baba won kaide abusharaya mo ro pe wa le gbadura bi to wa mura dada sori adura ti aro yi mo ma le gboro meji kan ma fe ko gba pelu itara mo de mo pe pelu adura yi loruko Jesu o ma bo amen mo ni wa bo amen mo ni wa bo amen Jesu oluwa wa amen engineer be yi wole ka to wonu adura ki lo ja si ewi ewi oruko yin ati bi ti e tin pe oruko mi ni Cosby mo pe lati takosa lati Port Harcourt. Yes sir. Okay, kini to Oluwa se fun yin? Daddy Oluwa se nkan to po fun mi sir. Hmm. Very wonderful baby me there set against you. Come to pray God for pe Olorun rest in life me. Hallelujah. Oni igba teni kan to re se program yin ti mi. Mo bere ni gbo program yin. So, inu re sir, mo bere si gbagbo. Yes. Olorun wa. Olorun je ya gbara re. Hallelujah. But the friend that yao mi ga o kin bi fu gbo awon many many things yi e ma ri but pa ton ga gbo nipa yin ton ga ri yo da ti si ori Christ ta ti ni pakot yen be ni the second day first mo wa second day mo wa mu yao mi wa so na wa ri in fact lo touch yin ga eh so in fact yes sir lo touch yin ga so in fact oni o in fact o really appreciate ga pe in fact o ga bi yes o kan o je o pe ni e wori mi mo o ke to mo gan o pe iya to o wa di baji te wa ni ka lo calendar o ka bi so ka to si ori calendar e ka ti se prayer ka so ori e yes so mo ra calendar e sha to mo aso aso ori e ojo e mi o la la e se continue mi o la la e so and ya o mi te ni ka gbadura si pe pa ni gbadura se please fun wa te ni ka ma lo mi o lo o ka ile mo ka bando re so but what di jo ke ba aka ba si yen ka aye calendar yen mo aye sinu yara so pelo le mi nso so what di aka ba yen sa so mi sa lu awon nkan pese ni elu yen mo wa ikun to wa para ri awon spaces yen kini e para ku to wa fe ma chele again so mo wa wa be awon omi te ni ka ma lu yen e to lo ba gba gba ba daru ko lu olorun ba ti bi o ba yen wa gba re o o ba wa lai da mo mi poku lo so mo ta gbe do lo sha o pe olorun se iyanu raye ni tori in fact mo gbe do nka ogun yen se wole ogun yen se ah mo gbadura loruko Jesu te Nazareti ogun to se ko ni gbere ma loruko Jesu e je Jesu ko san lara re agba olorun ko di omu mo ni ko ni gbere ma gbogbo en ba n gboro eri to ba ti gbagbo loruko Jesu ogun ni ja omo ogun o je je loju orun ogun yen wole kora anu gba Jesu Oluwa wa iwo le ri ko mami sare wa gba igbala re o ko to pe gbogbo ide eyi ti aye fi de mi ati yin ti o je ki aye wa ko sare ide yen ko ja amen eyin owo igbeku ti aye gbe si wa la ti o je kaye wa ko rejina owo yen ja bole amen a gbogbo eni to wo mi laaro yi iran nowo kan le se fun mi e ba mi pin video igiri e ri pe share re pe 100 times eni kan bo dai o like 100 times e kan saba mi share re pe 100 be se ba mi share re ateni to share re ateni ti o pin kiri
to ba ti ri ami se ani ofa okoko o ya jade se amen e ja poruko jesu le kan owo okoko lara mi ja bole o ya duro o ba jesu o ya mi mo ma o ko lara mi ja bole ja bole owo okoko lara mi o ya ja bole owo ti okoko bi se jesu oluwa wa Amen. Eni di aye lara mi e mo ja ide ti aye fi de mi ide jankari wo oku ti o le de igi sugbe ti aye fi de yan eni ide lara mi o ye mo ja o ya duwa o ba Jesu o ba Jesu o ba Jesu Sabeda, oya ofa yen jade. Amen. Ah, eyin ofa inira, eyin owo inira, egbo Oluwa, oya jade. Amen. Eja gbadua ofa inira ti be ninu agbo ara mi. Ofa inira ti aye fi de mi mole. Oya ja, oya duwa. Ofa Jesu, ofa Jesu, ofa Jesu. Ogoku olori mi e si awon ogoku ti mo ru sori ti o je kaye mi o lo o si bole o ya duwa o ba Jesu o ba Jesu e mi no baba inira ti mo dogun lati le iya mi inira ti mo dogun lati le mi o jade lara mi o ya duwa o Jesu o ba Jesu o ba Jesu e mi no sikiri laro epi kakiri iba se television lo ti wo wa anywhere to ti connect bi oluwa ti n be temi be laye bayi ni olorun apostle wi loruko jesu owo igbekun oya jabole amen eyin ofa igbekun to fi aye mi ati yin si ru igbekun bayi ni olorun se bi oba wi oya ofa yen jade amen ofa yen jade amen ofa yen jade amen ehem mo gbadura fun gbogbo eda to ba gbagbo to ba le rani se gbogbo aye to wa ninu igbekun o ya gba itusile amen ibi ti won di omo loruko jesu gba itusile aye to wa ni juju loruko jesu orun tu o sile amen iseda to gbagbo to le sami loruko jesu orun tu yin sile amen loruko jesu kristo oluwa wa amen sare pariwo oluwa o mu juju aye mi kuro o ya sada do loruko jesu loruko jesu loruko jesu eh ni mi mo aye aye mu juju aye mi o wa ninu juju o wa pariwo alagbara to ti aye mi tinu juju o duwa o ti o ma se sara duwa orupa jesu orupa jesu orupa jesu e mi mo aye aye o alagbara to ti aye mi tinu juju
náà sí ògo rẹ lórúkọ Jésù ó yá kó gbẹ dànù. Gbogbo agbára tó dìde sí ògo rẹ tó dìde sí àyànmọ́ rẹ tí ò jẹ́ kí àyànmọ́ rẹ tí ò jẹ́ kó fọ̀ ní orúkọ Jésù agbára náà ó yá kó dòkú. Tí o bá lè sàmì méje lórúkọ Jésù níbi tí wọ́n ti ayé rẹ mọ́ ọlọ́run bàbá ṣe bí ọmọ ó yá kó lọ tú ọ sílẹ̀. Gbogbo èèyàn ni ẹ gbàdúrà. Ẹ wo àdúrà yìí ṣe pàtàkì. Tó o bá wà ní ìjòkó tí àyè bá gbà ọ láti dìde dúró ẹ pariwo Olúwa o gbà mí lọ́wọ́ ìgbèkùn àwọn àgbà ó yẹ àdúrà. Orúkọ Jésù ẹ ní máa o Olúwa o gbà mí lọ́wọ́ ìgbèkùn àwọn àgbà solution tori pe won o le gbadura e wo chapter 24 ni verse 19 o so gboro kan be e kawe o ti se eyi ti o buru ni oju oluwa abaye lo se to buru ni waju oluwa gbogbo awon igbeye papata won fo so kan lati se to buru ogun de ko won lo awon talaka to wa sele ti won tepe olohun olohun de gba won pai e pariwo oluwa o gba me lọ́wọ́ wàhálà orílẹ̀-èdè ó yà dúà. Orúkọ Jésù ẹ̀mí ni wà ó jẹ́bi àkàtàkùn jẹ́ ìlú lórúkọ Jésù nínú ogun àti ìdè àwọn àgbà ìwọ gbọ́ lórúkọ Jésù àtú ọ sílẹ̀ ó ní wọnú ogun mọ́ Jésù olúwa wa lágbára ọlọ́run ẹ gbọ́ mi kò ní dá fún yàn àdúrà ní olóńgbà agbára òkè gbà olúwa ní gbogbo ọ̀sẹ̀ yìí gbogbo program wa pátápátá ìtúsílẹ̀ ni a ó bẹ̀rẹ̀ ní apẹtẹ láàárọ̀ yìí ó dẹ̀ máa ní agbára èyí tẹ́ wà ní crusade ní àná mo ti sọ fún yín pé kẹjá pàdé lónìí nínú program tó máa bọ̀ kájọ pàdé káwá randolph ẹ̀ o láti gba ìtúsílẹ̀ lórúkọ yóò ogun ayé ò ní borí ẹ̀ tá a bá ti kúrò ńbẹ̀ láago méjìlá la ó wà ní ológun ẹrú program tí a bẹ̀rẹ̀ ní ìjẹ̀ẹ́dógún ó máa parí lónìí ẹ má gbàgbọ́ àpẹẹrẹ ìgbàgbọ́ yẹn ibi tọmọ rẹ ń lọ yẹn ó láti débẹ̀ múra ẹ̀yin ológun ọmọ kájọ pàdé kájọ gbàdúrà ìdí ayé ò ní mú ọ lórúkọ Jésù tó bá di àṣálẹ́ ní ìṣọ́ọ̀rù a ó wà nínú fún àpẹ́ látẹ̀kọ́ láti sàgámù látàbẹ́òkúta ẹ jájọ pàdé oorun yìí máa lé àkànṣe oorun ní tó bá ti ń bọ̀ látẹ̀kọ́ tó bá ti kọjá mòwe tó kọjá redeem ó máa drive just 2 minutes tó bá ti pé ìṣẹ́jú méjì wọ ọwọ́ ọ̀tún ẹ wà á rí sábọ̀dì yẹn ńbẹ wọn kọ ṣe bí ọba sí gàdàgbà yà sí lẹ́fìtì ẹ wà á ti bá àwọn aṣọ́bodè
won talk as bi ta ti se program to ba nbo lati ona sagam lati abe bridge sagam yen si ibi to ati ya koju iseju marun to fi drive wa ti ri big board nbe won ko se bi oba sibe ya sibe ni owo otun o gba awon asobode won juwe fun o ibi ta ti se program o ma ni agbara ni asale loruko Jesu ni oru yi o bi oru Jacobu a o tu asile loruko Jesu egun aye o le bori e aleke baba wa di ojo Sunday lu akabere ope lori iri owuro la lati bere a o de se fun ojo meje ojo kejo ato bo Sunday miran a wa je ojo idupe ope ni loruko Oluwa ileri ti Olorun se fun iwa ati emi ati fun Nigeria ati fun ile Yoruba loruko Jesu ileri ya se loruko Jesu amen ogun aye o le bori e amen to ba di Monday a wa ni Abuja o de ma ni agbara ojo marun bako la o lo nbe loruko Jesu ogun aye o le bori e amen wa leke amen o de dara fun o ona ba sele fun ebe adura ati ibere 0704178 0219 send the message yes or relay 08082088888 loruko Jesu oro re adayo amen wa de se bi oba amen mo ni wa se bi oba amen ton oba fi si olokan lati support the program yi lati se un ko fun program yi ko number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbejade ni Fort Bank loruko Jesu okara bale amen wa make e amen eyin olojo ibi oni ati e tese warden and fast mo gbadura fun yin loruko Oluwa to daye ati ogo ra jade amen wa ri mu amen wa ra tan amen wa de se bi oba ogo ni bori e wa leke titi amen be ni yori amen wa gbadura pere gbagbo yan ko ya si mi mo amen ba se de ko ya ti mo amen o ya gbagbara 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 gbogbo eyin se tin be ninu ide oruko ni ati osila amen gbo mi mi o mo to wa ni di oro re mi o mo to wa ni di ide yen sugbon mo ro oro olorun to jade bi na bida ku ni olabu ki na jo ibi ki to ko fi si agbara e loruko ni ida ma ko bi ja si won loruko amen eh mo ni ida ma ko bi ja si won amen ile ko gba alaafia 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 oh ni fara gbogbe oh ni fara pa oh ni fara gbogbe oh ni fara pa jeje ko se di re o di alagbara be di yo oro re dayo Jesu Oluwa wa amen oju se de ka so fun pe emi gangan leri kan o ti ya o gbogbo Abuja apostle doctor SM Mustafa Jebi baba Jebi obade o baba Jebi obade o ayeraye setan lati na wa agbara Abuja FC Team for Christ 2021 kinisi olorun alaye ti na mi ma jobu labula ninu e apostle doctor SM Mustafa Jebi baba Jebi oba ilu Abuja ma mi titi ninu isoja alagbara layi papa korea ni di vibe iro lowo la toke wa ogun kosi ninu aye o ti dopin no ma poverty stagnancy disappointment barrenness sickness failure gbogbo ogun lo ma se gbogbo ede ma ja parara e tu yaye ma bo sori papa grand saint john paul to catholic parish so doju confederate housing kubwa expressway kubwa ilu Abuja bere lati Monday 17 titi wo Friday May 21 odun yi mago meri role lojo marun atoto ise mi ati ise iyanu oju koju ma sele daju iwo gangan leri kan loruko Jesu gbabe bo se ko ri niyan fun mo Olorun to ba ti ni gbagbo to ba ti ni igbeke ile re mu Olorun ko si bo ti ko ogun na le to e le ni ijakule e tun fe ni iriri iwo osin alagbara n bayi lori afefe e tun je ka pade ni ola ni dede ago kan na e la ago ago marun abo wuro si ago mefa wuro titi igba na olu Olorun Olodumare ko ni fi wa sile e lo se bi oba